Bismillah Rahman Rahim. Dr. President B. Alafia. Oh, I'm getting you this one. Oluya, Oluwa. Bala kuba ya ku Olorun Oba. Ewe nja. Bala kuba ya ku Olorun Oba. Ewe nja. Ewe nja. Ewe aje. Ewe nja. Awon le mi da bo sun mi lo jadi ro. Ewe nja. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allah waba. Iwa lo pama, iwa lo para jade. Yeah, Allah agba idani yo, Allah to wada, zando dendro. Eyi to nika wa mafe weda la denfida. Iwa shalo ni kokoro kogo emine niyo. Wazikuru ni wanina zemuru. Tiwa ewe je ho be eyi to da fun wa la de gojule eyi to ni ka lo la de nlo oba nla nda fun ma je kan sise oba tori gogo e data hori iwo lo ba ta npa se lodo re anbe o anbe o anbe o buwa tori ola ko ba ya ku olorun wa ba ewe nje ola ko ba ya ku olorun wa ba ewe nje ewe ewe I want to meet up with you, my love. I want to fish every day. I want to come and get. No fire, no love, no bond. Any man, any man, any two lago, kule mo ye tanta. Mo ki okunrin wa mo ki obirin mo ki omode be mo ki eya gbagba eyin afani te wo mi ni oni oju yin ti e fi mo oju ni fo iti ti e fi gbo mi ti na ni ji na ni omo yin yabo yi mo fe yi doctor mo ti o lati boye gebe si mo lori eto yi lawon kan ti agbedani ti a mo nyanu na e fun gbogbo wa ona ni ituma la ona ni imo number ta mo si astrology ati numerology ati awon nkan mi ti alimo salaye fun wa ni inu ewe ati egbo ti yo mo je awon anfani kekeke fun wa mo agbagbe lati subscribe so eto kile ko fun wa ni anfani lo ran kan mi ta ti sabi ta ti si ori pe eyi ti a ti se o po ju eyi ti a ti se lo ade kan lo mu topic kan wa fun mi bi ose kan seyin lola aye ti o si ati ailera die to ra sele yi je ki n so lori e o de wa pe nkan to wa very important ni o ye ki ama mojuto kini akole nkan na ni nkan ti a pe ni placenta ti a pe ni ibi ni ede yoruba placenta yi o ni a mo si pe ti obirin ba ti bimo tan ikeji omo to tele o la mo ni placenta ibi ti won fi la me lele pe gbogbo igba ki igba ti obirin ba ti bimo ki baba omo tabi ti o ba se baba omo ladugo lara nti ki elomi ni respect baba omo o gbe ibi omo yen ko lo gbo mole e wa ri ibi nkan to ni agbara ni ibi nkan to ni agbara ni ọpọlọpọ ẹlòmíì ni abimọ kò ní mind pé ibi ọmọ ń dà ọpọlọpọ ẹlòmíì ni ó jẹ pé tí ó bá ti bímọ tán á gbàgbé ibi àwọn tí wọn dẹ gbẹbí ńgbà míì
won le gba ti o ti bere won le gbe kan lo ju si boya dustbin tabi inu sokewe se ri nkan ta npe ni bi ki awa obi ka moju to gidi tori pe ti a ba bimo saye ti bi e ba si wa lori epe ti bi e ba wa lori epe oni agbara kọlọrun je ki iru omo be kọlọrun ma fi idamu kan le aye emi o mo ni nebo mi o bi se man se o pe asin pe boya rule yo ba sin believe pe ti abati bimo a ma ri bi omo mole ta ba ti bimo koda a tun gbo pe ti a ba fe ri bi omo mole to ba je pe on lo fi da ki baba omo o se fun ra ti o ba de si baba nle ene to ba fe rin eyan na le si ama ko ri mo bi to je pe won ti ni lo pe boya o ri aja tun gbe tabi ri to ri ko ti ri ri pe ko ri ni ri pe ko bo mole dada ta ba ti gbe ile to ba ti je dada iyen bi omo ta fe ri ni o ta ba ti gbe to ba ti je ko je koda o le je to boya bi igun pa kan bayi lati gbade owo wa se wa ri ngba ta ba wa gbe mo ta ba gbe mo e wa je ka bu iye pe lele ibibi yen je ka bu a je ka mu dani ta ba ti mu dani iye yepe yen ni o a wa je ka ka gbo nkan to nje nkan iso papa julo nu aya quran to ba wa a le ka la kodi jakun kaka meje fun mi gungun e je ka ka aya tukursi yu fun iso meje aman rasulu bima usila ilayhi min rabbi wal mu'minina qul hamana billahi e je ka ka yana meje o di nkan meta e wa je ka ka suratul ikhlas meje suratul nas meje ati suratul falaki meje suratul ikhlas meje suratul falaki meje suratul nas meje tabati kasibe tan e wa je ka dasi nu koto ye je ka gbebi yen le lori awa je ka wo ye pe ka wo bo pelasi olohun omo lohun ni misoro le aye afi yi tan ba ti kole fun isura to do lohun nikan omo ede araye kun le fi soro kan bene to ba je pe ni lana ti awe lesin keji ta mo se christian gbogbo nkan to ba je se ri adua to jade lenu wa igba mi olohun fe ka peun olohun a fe ka peun te ba kiesi gbogbo awon kan mi ti mo ba nso nipa nkan awon ewe kekeke lati lo igba mi e ma je ke paro fun imi o nadu anu imi o ni bet emi mo prefer ke yan pe olohun pe to ba nlo lowo si adua tori pe olohun ba te ri yen oba to je pe olohun ma jealous gan o Olorun ma jealous ti a ba so pe Olorun jealous ni pe islamically Olorun so pe o fe orogun akoko niyan elekeji Olorun tin ba se nkan fun yin e ma dupe fun mi eleke tan be ni pe o fe nkan kan todo Olorun won expect ko lohun se fe lojiji lai ba soro koni se oda gege bi anabi ayuba ta mo si job ninu bibeli nigba ti anabi ayuba alayhi salatu wassalam to ni problem ti kokoro n jade lara e ti de n jade lara e iyawo e ba soro so pe olohun ri ohun olohun de n ri looto gbàtí kòkòrò wa débi pé ó fẹ́ mọ jáde láti ahọ́n rẹ̀
ton fi npe Olorun o se wa paro pe a Olorun si nwo mi se le to fe gba ni lowo ni aria a ro po fe be ni lo to Olorun mo kan ta nfe ibe ti e je ka fe nu ara wa na ka fi biri to ba pe eyi ti o si fun o ma se fun e o tori pe o na lo so pe e pe mi ma da yin lo e je ka se adura ta ba se fe ka buye pe iye to gbele ta gba ta gbe ko to yin ma ka bu ka se adura si e je ka sa adura iso e je ka sa adura ko mo na ma ni problem ni aye e je ka sa adura yen si kada sinu koto ka wa bo ibi yen mole iye ni lana ti mo le mu wa nipa awon lana po lorisirisi lana po be yi to wa general accepted laarin Muslim and Christian ati awon elesin ke asin awon elesin abalaye o na ni musalaye fun wa yi e wa ri oro mi o ni ju bele na le ni mi na lo mo yin kan se abo yin lo fe yi ti wa nu gba tun de ba mi atun mo topic mi to yato si eleyi wa ti a ba re mi tan fun an topic to tun yato si eleyi atun mo wa le ko kan e ma gbagbe la subscribe so ni to kile ko mo fun anfa ni ran comment ati ati ti se to dabo